Hi guys, I welcome you all to SP Media TV. Ọ̀rọ̀ ẹnu kọ́ lórí gómẹ̀rẹ̀ ní àgbáyé ẹni tí ó yí pé wá lérè jẹ̀rán orin wa wá lóde o Mutiu Akasho àtọ̀dá àgbèrè. Wá lóde o Mutiu Akasho àtọ̀dá àgbèrè. Èdè 28 nínú oṣù kẹta ọdún 2026 àǹbẹ̀là Abẹ́òkúta níbi tá a ti ń gbé ṣe Lisabi festival 2026 eléyìí ló pé 39 years tá a ti ń ṣe bọ̀ lọ́dọọdún. Tani Lisabi l'Abẹ́òkúta. Tani Lisabi l'Abẹ́òkúta. Kíni kò Lisabi l'Abẹ́olúmọ. Irú èèyàn wo ni Lisabi l'Abẹ́òkúta. Èmi lájà èrè pé. Akasho tá a fẹ́ pé dègbàdé ìlú Ẹ̀gbá làwà ẹ máa gbọ́nà sí ìyá orin. Ẹ̀gbá lé Ẹ̀gbá ni wọ́n ń pè l'Abẹ́òkúta. Ìlú Ẹ̀gbá ti wà ọjọ́ ti pẹ́ l'Ẹ̀gbá fi gbáyì l'Ẹ̀gbá fi gbowó. Ṣọwọ́ onílù lẹ́yìn kó má pọ̀ púpọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Borin bá ń dorin àgbà ká fi sùúrù sí i. Ẹ̀gbá tí wà ti pẹ́ l'Ẹ̀gbá fi gbáyì l'Ẹ̀gbá fi gbowó. Ẹ̀gbá fi gbóyè l'Ẹ̀gbá fi kọ́lá. Mo ní Tani Lisabi l'Abẹ́òkúta. Ọmọ ọkọ Ẹ̀gbá ò ní fi Lisabi ṣeré o. Sọmọrí ẹ máa bá mi bọ̀. Akasho. Béèyàn bá gbàgbé ọ̀rọ̀ o. Olórí ẹbí. Ìtọ́jẹun tí ó máa júwe ọ̀rọ̀. Ibrahim mi Adékúnlé ọba. Ìtọ́jẹun tí ó máa júwe ọ̀rọ̀ o. Bí tó bá wá júwe ọ̀rọ̀. Béèyàn bá sọ̀tàn pa. Bọ́rọ̀ pẹ́ńlẹ̀ àádégún. Gbégún pẹ́ńlẹ̀ àádógún. Gbogbo palẹ̀ asọ́lùdá àwọn oró ló ṣe ká máa ṣọ́tún pa Akasho lórí rọ̀ o. Alágbára náà ń gbé ní Lisabi. Ó sì ní ibi tí Lisabi ti ń bọ̀ wá o. Ó ní túribiribi tó pa nílùú Ẹ̀gbá lé. Sì ní tún ribiribi tọ́pá ní ìlú Ẹ̀gbá lé. Gbogbo ọmọ Lisabi ká máa jó ká máa bára wa yọ̀ àti jáwé olúborí. Ohun tí Lisabi ṣe tó fi di ohun tí gbogbo ìlú gbogbo ayé láti London láti Amẹ́ríkà láti Canada tó fi dé Australia tó fi dé Malaysia tó fi dé South Africa tó fi dé Germany gbogbo Europe kárí Nàìjíríà
àná wá sílé wá sábẹ́ òkúta òun wá sọdún oníhun tójú lè ṣàbírí ìrora ọjọ́ òun ló dín táyọ̀ sí ilé ni o ìdààmú ọjọ́ òun ló dín táyọ̀ sí ilé ni o nǹkan kékeré tí mo fẹ́ kí gbogbo wa dì mú o ní pé gbogbo ipò yìí ká lè wà bó bá ń lé ká máa ń rọ́jú bó bá padà pẹ́ yóò bọ̀ wá rọ̀ bẹ́ẹ̀ mi mo bá bọ́ ọ̀dọ̀ onígbìyànjú ẹ̀dá lọ́lọ́hún gbé dálé ibẹ̀ lọ́la ẹjú ti bẹ̀rẹ̀ dálé ibẹ̀ lọ́la ẹjú ti bẹ̀rẹ̀ dédé àmọ́ ẹ̀dá wọn. Dédé àmọ́ ẹ̀dá wọn máa yé. Alákọ̀ọ́dáde ọmọ Shefiu gbèrèdè. Alákọ̀ọ́dáde ọmọ Shefiu gbèrèdè. Akasho lórí ìrọ́mọdé ọmọ kàndó sọ́ba bá orin. Alákọ̀ọ́dá ọmọ Alao gbèrèdè. Gbogbo ọmọ Lisabi ẹ̀ ojo abẹ́ òjò ijó Mutiu àójò abẹ́ òjò ijó Mutiu. Òjò ọkùnrin ẹ̀ òjò obìnrin ẹ̀ òjò abẹ́ òjò ijó Mutiu. Àójò abẹ́ òjò ijó Mutiu. Agbada Akasho mo ṣe bá Ọlọ́run. Mo ṣe bá Ọlọ́run. Àní mo ṣe bá o. Mo ṣe bá ẹ. Ọba Èdùmàrè. Ọmọ Adékúnlé ẹ má jẹ́ kẹrù ó bá mi o. Mo ti ń ṣeré ìbọn ọjọ́ pẹ́ o. Lisabi ló yí mi lò wáyà sí ìwé. Wọ́n ní ẹni bá ń kọrin tó bá fẹ́ kọ́gbọ́n. Pẹ̀lú làǹkàyè kó lọ. Ọwọ́ àbó àjẹ ti rere ayé lé. Àjẹ ti rere. Ọlọ́run ò ní jẹ́ kí Shefiu. Ọ̀rẹ́ yìí o. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí Kàndóso. Ọ̀rẹ́ yìí o. Alao ò ní rẹ̀ yìí. Inú àlàré. Èmi náà ọmọ Adékúnlé ò ní rẹ̀ yìí. Inú àlàré. Ọmọ Ẹ̀gbá mà ní wọ́n. Ayé lé. Ọmọ Ẹ̀gbá làlà omi Shefiu kíkú máa pa làlà o. Ọmọ Ẹ̀gbá làlà o. Ayé lé. Ilé Alao làwà yìí o. Èmi náà ọmọ Ẹ̀gbá mà ní mí nílé ìyá kíkú máa pa látọ̀dá o. Mutiu mo tún ní agbólóhùn bí ọ̀jẹ̀ o. Ẹlẹ́rù àmọ́túndé o. Agbólóhùn bí ọ̀jẹ̀ o. Agbólóhùn bí ọ̀jẹ̀. Agbólóhùn bí ọ̀jẹ̀. Nínú àlàré aláwòrán ló fà á látọ̀dá aṣọ́dá o. Ó dá alátọ̀dá dé o. Alátọ̀dá dé. Alátọ̀dá dé o. Alátọ̀dá dé. Lọ́wọ́ ilé òjò àbẹ́ òjò ijó Mutiu. Òjò àbẹ́ òjò ijó Mutiu. Lúrù òjò àbẹ́ òjò ijó Mutiu. Òjò àbẹ́ òjò ijó Mutiu. Àkàndá borí bá kú kan òwe. Borí bá kú kan òwe.
borí bá kú kan òwe lẹ́nu mi borí bá kú kan òwe Akasho borí bá kú kan máa kọ́ sílé ìyá mi borí kú kan òwe. Borí bá kú kan òwe borí bá kú kan òwe lórí irọ́ borí bá kú kan òwe borí bá kú kan òwe àní borí bá kú kan máa kọ́ sílé ìyá mi borí kú kan òwe. Akasho lórí irọ́ mi ní ẹ̀bùn kan wọ́n mọ ẹ̀gbọ́n. Mo jí lójúmọ́ mo kọ́ gba orin mo jí mọ òpó ìgbà èdè lọ́rọ̀. Ìyẹ̀rú ọmọ gbére mi dé ọlálọ́mí ìyẹ̀rú ọlọ́mà. Borí bá kú kan òwe borí bá kú kan òwe borí bá kú kan òwe borí bá kú kan máa kọ́ sílé ìyá mi borí bá kú kan òwà Ẹgbàlé. Borí bá kú kan òwe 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 borí bá kú kan òwà látọ̀dọ̀ àkọ́ sílé ìyá mi. Ẹgbà ló lówó Ẹgbà ló lọ́lá Ẹgbà ló níyì Ẹgbà ló ní wúrà. Ọmọ Lisabi agbátira máa bẹ olùmọ. Ó ní Ẹgbà Akasho lórí rọ́bùnrin bá kú kan wò lẹ́nu mi. Bóun bá kú kan wà. Borí bá kú kan òwe. Borí bá kú kan wà. Borí bá kú kan máa kọ́ sílé ìyá mi. Ẹgbà nílé rí sí. Borí bá kú kan òwe. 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 Borí bá kú kan máa kọ́ sílé ìyá mi. Ẹgbà nílé rí. Mo ní ẹ má máa bá wà á jà o. Ẹ má máa bá wà á jà o. Ẹ má máa bá wà á jà o. Ọmọ Ẹgbà mọ́ Lisabi ò ṣe bínú sí. Ẹ má máa bá wà á jà o. Ẹ má máa bá wà á dìtẹ̀. Ẹ má máa bá wà á dìtẹ̀. Ọmọ Lisabi ò ṣe bínú sí. Ẹ má máa bá wà á jà. Ẹ má máa bá wà á dìtẹ̀ o. Ẹ má máa bá wà á jà o. Ọmọ Lisabi ò ṣe bá bínú. Ẹ má máa bá wà á jà. Kò ṣe bá bínú. Ẹ má máa bá wà á jà. Ọmọ Lisabi ò ṣe bá bínú. Ẹ má máa bá wà á jà. Ẹgbà tó ń gbàre lọ́wọ́ oníbì. Ẹ má máa bá wà á jà. Ẹgbà tó gbẹrú Ẹgbà tó gbọmọ. Ẹ má máa bá wà á jà. Fọlákẹ́ Akílà wà ní mi Fọlákẹ́ ọmọ lògbàlògbà. Fọlákẹ́ Akílà wà ní Fọlákẹ́ ọmọ lògbàlògbà. Mọ́mí ké ọkùnrin náà wọ́n wà Akasho mo máa gbà fún ẹ tó. Ìrèdè Ọmọdékúnlé SP Media Honorable ọdún tán Jimmy Kata ìrèdè o ọmọ Lisabi ló lólè. Ìrè wọlé ọmọ Lisabi ló lólè. Túndé ìrèdè o ọmọ Lisabi ló lólè. Ìrè wọlé ọmọ Lisabi ló lólè. Ìrèdè o ọmọ Lisabi ló lólè. Ìrè wọlé ọmọ Lisabi ló lólè. Fọlákẹ́ mo kí ẹ mo gbà fún ẹ tó. Ọlọ́run tó lòkun lọ́sàn kò ní jẹun tán o. Aláwùrà bí ìyá ti yẹ lẹ́yìn. Ìrè wọlé Fọlákẹ́ o ọmọ Lisabi ló lólè. Amálàwọ̀ àlùmí ẹ kí Fọlákẹ́ ń sanwó àmú lòlò. Mọ́mí ké ọmọ Lisabi ló
ní tán lọ́wọ́ mi kò ní tán lọ́wọ́ mi ìbùkún Ọlọ́run tí mo lò láyé ìbùkún Ọlọ́run tí mo lò láyé. ẹnà kàṣàkàṣọ ẹnà kàṣàkàṣọ ẹni kò ní tán lọ́wọ́ mi o kò ní tán lọ́wọ́ mi àránṣẹ́ Ọlọ́run tí mo lò láyé kò ní tán lọ́wọ́ mi. ìbùkún tí mo lò láyé ìbùkún Ọlọ́run tí mo lò láyé. ó yá máa gbọ́dọ̀ lásì pálapàla ìsùn àpàlà pálapàla ìsùn àpàlà pálapàla ìsùn àpàlà pọ́tẹ́rẹ́ òkòtò mórí kọ́ bọ́ ẹ. pálapàla ìsùn àpàlà wọ́n lọ sí ó máa náwó Akasho ṣeun. pálapàla ìsùn àpàlà Lagos wẹ́sùn náwó Akasho. pálapàla ìsùn àpàlà pálapàla ìsùn àpàlà pálapàla ìsùn pẹ́sẹ̀rẹ̀ òkòtò mórí kọ́ bọ́ ẹ. pálapàla ìsùn àpàlà màmá ké wọ́n ní pé eyín aláké funfun nẹ́nẹ́ ni gbogbo Lagos one zone number one ni wá aṣíwájú ni wá onídọ́là ròyìn o eyín aláké funfun nẹ́nẹ́ ni eyín àgùrà aláké funfun nẹ́nẹ́ ni eyín ọ̀ṣìlẹ̀ funfun nẹ́nẹ́ ni eyín òní ìbára funfun nẹ́nẹ́ ni màmá ké kódà eyín olówó funfun nẹ́nẹ́ ni àwa kò ní fọ́ọ̀bù jọba ilẹ̀ wí eyín aláké funfun nẹ́nẹ́ eyín àìsà funfun nẹ́nẹ́ eyín òní bàrà funfun nẹ́nẹ́ ni o àwa ò ní fọ́ọ̀bù jọba. Ṣeré fún wọn jòwe. Ẹ ṣeré fún wọn jòwa. Ọmọ Lisabi wà ló lè ní ẹ ṣeré fún àjò. Ọmọlá fún àjò. Ọmọlá Saheed ọmọlá ọmọ Lisabi máa ló lé ní ọmọ ọlámọ̀ kí ẹ Saheed mi o. ọmọ ọlá mọ́ kí ẹ Saheed mi. ọmọ ọlámọ̀ kí ẹ Saheed mi. mo fọlọ́run sọ ẹ Saheed mi. ọmọ ṣòwò mi mọ́ mo kí ẹ. financial security nínú ẹgbẹ́ ni ẹ kí Saheed máa ń gbọ́. ẹ bá mi kí Saheed dé mi. Saheed àṣà ń bẹ́yẹ lé ṣeré ẹ̀yẹ lé yọ. ẹ̀yẹ lé fi kú ṣeré. ọmọlá àṣà ń bẹ́yẹ lé ṣeré ẹ̀yẹ lé yọ. ẹ̀yẹ lé fi kú ṣeré. wọ́n ṣe kó bàjẹ́ o. kò lè bàjẹ́ fún Alhaji. wọ́n ṣe kó bàjẹ́. kò lè bàjẹ́ fún Alhaji. àní wọ́n ṣe kó bàjẹ́. kò lè bàjẹ́ fún Alhaji. ẹ bá ń kó nire ire ni ẹ bá ń kó nire. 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 Akasho láyé olúmọ. ire ni múra góòlù ra sọyún. ire ni láyé àrẹ̀sà. ire ni múra rún bàbá lẹ́kẹ̀. ire ni láyé kábíyèsí o. ire ni ọba rẹ̀ mú gbàdé bọ̀ o. ire ni aláàkẹ́ tìlú Ẹ̀gbá. ire ni gbogbo Ẹ̀gbá ń nù. ire ni
ẹ bá ń kó nire. ire ni ẹ bá ń kó nire ire ni. ẹ bá ń kó nire. ire ni ẹ bá ń kó nire ire ni. Ẹgbà dáná sí ẹgbẹ́ kó lè bàjẹ́ o. Àní kò lè bàjẹ́ o, wọ́n ṣe kó bàjẹ́ o. Kán lè jó kán lè máa yọ̀. kò lè bàjẹ́ o. Wọ́n lẹ́gbẹ́ olówó lẹ́gbẹ́ wa. Ẹgbẹ́ ọlọ́lá lẹ́gbẹ́ wa. Ẹ má jẹ́ kó bàjẹ́ kó bá túnú sí ẹgbẹ́ olówó lẹ́gbẹ́ wa. Ẹ má jẹ́ kó bàjẹ́ kó bá túnú ẹgbẹ́ olówó lẹ́gbẹ́ wa. Nítorí Ẹ̀gbá dáná sí Akasho wà omele nìkan ni mo fẹ́ fi kọrin. Olórí ẹbí olórí ẹbí olórí ẹbí àrò balẹ̀ lúfoko ọ̀yọ́ mọ́ ẹ̀gbọ́n Àkànjí Sáìdì olórí ẹbí ẹ̀gbọ́n mi Ibrahim wọn bá ọmọ Adékúnlé ẹ̀túnbà pé sámúsì mi o. a ní olórí ẹbí. sámúsì mi o. olórí ẹbí. olórí ẹbí Adékúnlé olórí ẹbí àròbalẹ̀ lúfoko gbogbo Ọ̀yọ́ mọ̀ balẹ̀ lúfoko gbogbo Ọ̀yọ́ mọ̀ balẹ̀ lúfoko gbogbo Ọ̀yọ́ mọ̀. balẹ̀ lúfoko gbogbo Ọ̀yọ́ mọ̀. olórí ẹbí orí fún mi lówó mo fẹ́ rárá fúra o. Ọlọ́run wá dá mi lọ́lá o mo fẹ́ rárá fúra o. SP Media Ọlọ́run wá fún ẹ lówó wà rárá fúra o. Shefiu ló kọrin Ọlákárí ayé ló kọrin ó lẹ́ni lówó lọ́wọ́ ó rẹ́ni tó lówó lọ́wọ́ o ló ń rárá fúra o. Ẹni tó lówó lọ́wọ́ o ló ń rárá fúra o. Èèyàn tó ra fóònù 3 mílíọ̀n ìràkúrà ló rà ó dà máa gbọ́ torí Adékúnlé ẹwà ó yá ẹjẹ́ kádà lálẹ́ ká tún sà ẹjẹ́ kádà lálẹ́ ká tún sà mo ti ń jẹ́ Shefiu láti ilẹ̀. Kí lorúkọ yín kí lorúkọ yín kí lápèjẹ́ yín nínú onífújì. A ti ń jẹ́ Shefiu láti ilẹ̀ o. Èmi ọmọ Shefiu Alao Adékúnlé ẹgbẹ́ mi kò rí mi wú Mutiu Akasho ọmọ Alao Shefiu ní kó Agbara orí. ọmọ tó jọ bàbá ẹ̀ ní. Mutiu Akasho ọmọ Alao Shefiu ní kó Agbara orí. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ Shefiu ló sọ bẹ́ẹ̀. Ìyá mi àdùn ní àdéhùn ìyá mi àdùn ní àdéhùn ó ń náwó Shefiu Alao bàbá Rabia bàbá náà fi sá Ọlákárí ayé bàbá Rabia SP Shefiu ló sọ bẹ́ẹ̀ ó ní pé Mutiu Akasho Mutiu Akasho ó ní ó fohùn jọ bàbá ẹ̀ ní Mutiu Akasho ọmọ Alao Shefiu ní kó Agbara orí. ọ̀tọ̀ lóhùn ọ̀tọ̀ lẹ́nájì ó fẹ́ májì jọ bàbá ẹ̀ ní. Mutiu Akasho ọmọ Alao Shefiu ní kó Agbara orí. ẹ má pàdùn ní adé ó náwó Alao adé ìyá mi Àdùnní ó aṣẹ́wó là ń kó súnmọ́ bí ṣòro nítorí Alao ṣọlẹ̀ fún mi ní pàṣípò owó kan Àdùnní adé mi máa fọ́ mi. Àdùnní adé mi máa fọ́ mi. Àdùnní adé mi máa fọ́ mi. Ọ̀nà Alao Shefiu mi Adékúnlé o.
Shefiu bàbá ráfíà nínú ilé o àǹfààní bàbá ogo kódà ní gbangba àǹfààní bàbá ogo ọlọ́run má jẹ́ ẹgbẹ́fẹ́ ìṣòpin ọdún ẹ ṣe 65 lójú mi ẹ ṣe 70 lójú mi ṣáàrí bí tí mo ti gbé sp mo ní Shefiu Alao a ṣe 65 lójú mi a ṣe 70 lójú ẹ a ṣe 80 lójú wa ẹ máa kọ́ Shefiu lé o torí ọmọdékúnlé olúwa ló pé tiwa làlá o olúwa ló pé tiwa làlá o olùṣèṣì ọ̀pọ̀ èèyàn náà ń dúkà làwọn ò jẹ́ tiwọn àwọn ọ̀pọ̀ èèyàn náà ń dúkà làwọn ò jẹ́ tiwọn olúwa ló pé tiwa ó yọ pé mi kó rí mi wú. Mutiu Akasho ọmọ Alao Shefiu ìgbà agbára orin. ẹ pè mí kó rí mi wú. Mutiu Akasho ọmọ Alao Shefiu ìgbà agbára orin. ẹ pè mí kó rí mi wú. Mutiu Akasho ọmọ Alao Shefiu ìgbà agbára orin. èmi kan ló sọ bẹ́ẹ̀ Shefiu ló sọ bẹ́ẹ̀ olùfẹ́ má kì í jọba bá ẹni o. Mutiu Akasho ọmọ Alao Shefiu ìgbà agbára orin. ó tún fọgbọ́n orin jọta lálà o. Akasho ọmọ Alao Shefiu ìgbà agbára orin. ikú má pa ẹ̀ àlàlà o. Mutiu Akasho ọmọ Alao Shefiu ìgbà agbára orin. ó dá máa gbọ́ olórin tí mo mọ̀ olórin tí mo mọ̀ o. ojú bá ní rẹ́ olórin tí mo mọ̀ tó ṣe pé bó bá ń bẹ lórí stéèjì tó bá ń kọrin ó lè kọrin 7 hours o kó má kọrin nú rẹ́kọ́ọ̀dù ariwo díẹ̀ Ìdòwú ọmọdékúnlé olórin méjì ni mo mọ̀ tó jẹ́ pé ó lè máa kọrin lórí stage kó kọrin 7 hours kó má kọrin nú rẹ́kọ̀dù o àkọ́kọ́ òun lórí yẹn ọba Fánkẹ́ Barrister ọmọ Àgbájé lọ́lá late Dr. Sikiru mi Àyìndé Àdé Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ wọn láyẹyẹ lẹ́yìn bàbá wa Àyìnlá Barrister ẹni tí mọ̀ tó tún lè ṣe òun Alao Shefiu bàbá oko kẹ́yìn ọkọrin 7 hours lórí stage kó má kọrin nínú rẹ́kọ̀dù kankan kò sọmọ náà tó lè gbé gẹ̀ẹ́sì kò sọmọ náà tó lè gbé gẹ̀ẹ́sì kẹ́yìn tó wá wò ó pé Mutiu Akasho ó fi ẹnu ìjọ bàbá ẹ̀ Mutiu Akasho ọmọ Alao Shefiu ìgbà agbára orin. ẹ pè mí o ẹ pè mí ẹ pè mí o ẹ pè mí ẹ pè mí o ẹ pè mí ẹ pè mí o Bílíkì ẹ pè mí Nàfísàtù ẹ pè mí o. Ọmọ Alao Shefiu ìgbà agbára orin. ẹ jẹ́ kátìrà orin náà kí n sún síwájú Yétúndé máa gbọ́ mi olórí ẹ máa gbọ́ mi mo ní àwọn kan wà tó jẹ́ pé tá a bá rí wọn á dá wọn mọ̀ wọn kì í náwó lóde àwọn yẹn lébélébé ni wọn wọ́n tún fẹ́ fagídí gbọ́wọ́ o wọ́n máa wá ṣe báyìí níwájú Akasho wọ́n làdájọ́ Akasho àwa ń fọ́ fún yín o èmi náà màá ní mò ń fọ́ fún yín o ebélébé ẹ ṣe o owó ní ká ẹ̀ náà ẹjọ́ rówó mú lọlé o ẹ má bà tèmi jẹ́. ebélébé ó wà nínú ọkùnrin ó wà nínú obìnrin ṣùgbọ́n ebélébé ọkùnrin kò sí ohun tó fẹ́ ṣe fún wa tó bá gbé wèrè wa wọ́n á rí wèrè ṣùgbọ́n elégbé obìnrin a máa fọgbọ́n ṣe é ní ilé ebélébé ẹ̀sùn owó ní ká ẹ̀ náà ẹjọ́
rún mú lólè o. Ẹ má bà tèmi jẹ́. Ẹ má bà tèmi jẹ́ o. Ẹ má bà tèmi jẹ́. Ebelebe ẹjọ́ ẹ má bà tèmi jẹ́ o. Ẹ má bà tèmi jẹ́. Ẹ jẹ́ káwọn àgbẹ̀túndé ṣùgbẹ̀ǹgbẹ̀ kan súnmọ́ bí ṣùgbẹ̀ǹgbẹ̀. Ṣùgbẹ̀ǹgbẹ̀ Yẹtúndé ṣùgbẹ̀ǹgbẹ̀ ó máa ní ìjọ àkàṣọ. Ẹ súnmọ́ bí Yẹtúndé Yẹtúndé. Yẹtúndé ṣùgbẹ̀ǹgbẹ̀ ṣùgbẹ̀ǹgbẹ̀ Yẹtúndé Yẹtúndé ò Yẹtúndé yẹn dà Yẹtúndé Yẹtúndé yẹn dà Yẹtúndé. Yẹtúndé ò Yẹtúndé yẹn dà Yẹtúndé ò Yẹtúndé yẹn dà Yẹtúndé sọ fún wọn gbogbo aláyọ̀ tó sọ. Èyí olúwa tó yẹ lẹ́gbẹ́ yín bẹ́ẹ̀ jókòó. Máyégún awo bọ̀rọ̀ kìíní o awo bọ̀rọ̀ kìíní. Máyégún awo bọ̀rọ̀ kìíní o awo bọ̀rọ̀ kìíní o. Ọmọ ìyá àbó onírúkọ funfun ojú Ẹ̀gbá ojú Ẹ̀gbá àlàfíjẹ ọlọ́wáyé èèyàn adé wọ́ọ̀rì ọ̀. Máyégún Máyégún mo kì í yẹ mo gbà fún ẹ tó. Balógun gbogbo sífà ọmọ kò sọmọ náà tí ó yọ ọṣẹ. Ani kò sọmọ náà tí ó yọ ọṣẹ. Ọkọ wúrà wọlá ó yà mọ ní wípé adé wọ́ọ̀rìyọ̀ ti wà ti pẹ́ ẹ bèrè lọ́wọ́ bàbá yín. Adé wọ́ọ̀rìyọ̀ ti wà ti pẹ́ ẹ bèrè lọ́wọ́ bàbá yín. Tímọ́tímọ́ lọ́gbà Ọláwáyé ọmọ Mùṣẹ́ lóòṣà. Kábíyèsí Alágége tímọ́tímọ́ ọlọ́gbà yàyà bàtàn gangan. Sàṣùṣẹ̀ Sàṣùṣẹ̀ olórí ẹbí. Adé wáríọ̀ ọmọ làwálì ó tún ṣe ribiribi olórí ẹbí. Ìgbà tó tún máa kọ́lé Lawal street ló tún kọ́lé sí. Ọmọ Lawal ni ó tún kọ́lé sí Lawal street. Bẹ́ẹ̀ bá ti dá gègé ó ní kí n máa kó lórí ẹbí. Ó rí nọ́mbà yẹn gangan nọ́mbà ọjà. Olórí ẹbí ò ní mo ṣì lọ́lọ́ lọ́hùn wọn bá Ṣàmú. Olórí ẹbí olórí ẹbí òní mo ṣì lọ́lọ́ lọ́hùn wọn bá. Ọjà tó fi pọ̀ wá o lọ́lá ọlọ́run kò ní já. Ṣàmú ọjà tó fi pọ̀ wá o lọ́lá ọlọ́run kò ní já. Olórí ẹbí òní mo ṣì lọ́lá ọlọ́run ọba. Adé wáríọ̀ ó ní ṣebí wa ló lẹ̀ gbọ́n ẹ ẹ̀gbọ́n ẹ náà ló nìyẹn. Kì í sọ̀rọ̀ àyọnusọ nígbà tá ò ní sàgùn síra wa pé ká mú kí ni tó kà wọ́n àláyọ̀ ọ̀nà sọ. Ọmọ Làwálì Adé wáríọ̀ báyé ń pè wọ́n ní ìwọ náà kọ́ iṣẹ́ Ọlọ́run ọba àmàmà ni. Wàsíù
ṣàmúṣe mi o. olórí ẹbí. bàbá mi ṣàlẹ̀ rí ẹ̀. olórí ẹbí. Samoski. Simon mo rí ẹ níbẹ̀ ò dúró dédé ò ní yàwèrè lọ́lọ́lọ́hún ọba. ìyá mi alálùbárí kàwọn náwó. Ọláyínká ẹkùnà wọn Akasho Mutiu Ọláyínká. gbẹ̀mí níyì tímọ́tímọ́ Láyínká gbẹ̀mí níyì rẹ o ẹ̀kí grandma alájà gbẹ̀mí níyì mi ò yẹ o. Kàmá gbogbo Ṣàngó wash kàmá gbogbo Ṣàngó èèyàn tèmi níyì mi Yínká gbogbo kọ́mítì ọ̀rẹ́ pátápátá ó ṣe wọn alájà tèmi níyì mi bó ṣe náwó Abímbọ́lá máa ń náwó Abímbọ́lá o Abímbọ́lá. Abímbọ́lá o Abímbọ́lá ó ṣe gbé mi níyì mi gbé mi níyì mi gbé mi níyì mi o. alájà gbé mi níyì mi gbé mi níyì mi o. èèyàn Bímbọ́lá máa yọ èèyàn skama èèyàn Yínká ìyá mi pàtàkì pàtàkì gbé mi níyì. Gbẹ̀mí ní kọ́ máa bẹ̀ wá ẹ jẹ́ Ọlọ́run máa bẹ̀ wá ẹ jẹ́ o káwa náà tún máa pọ̀ sí ní kọ́ máa bẹ̀ wá ẹ jẹ́ ayé ẹ máa bẹ̀ wá ẹ jẹ́ ayé ẹ máa bẹ̀ wá mi jẹ́ o bẹ̀ wá náà tún máa pọ̀ sí ayé ẹ máa bẹ̀ wá ẹ jẹ́.